Okay, if you are local, can't you believe more? Mashallah.
aba edo wa ba iya tuma na wa yu ego emi ni ogun kan ti mo le fun o ti o si je pa osa to e pe to ba ready lati gba we o to ba lo nkan kan ni se o ato se ni ti o ni nkan se e ba wa share program yi olorun ba dupe fun ni kalu lalu qur'an leni to ba ni nkan se ogun kan nbe to ba lo to ba pe ni osa patient ko sogbon are lomi fe pe osa yen se looto looto ti o si ro nbe sugbon ogun nbe to le lo ti o sise fun e ti wo na to ba pada ya to dupe lodo olorun pe alhamdulillahi rabbil alamin alafia tayo kini nkan na ohun na ni wi pe ni asba to fe je sari boya bada to ba je tan wa mu ogede ko wa businu boya no kemi o blend ye ko wa ko mo milk eh o gira ti milk ko wa je ko mu abi ko je kan nu mejeji to ba je sari sebe to ba sinu se kini sebe pelu bolo o gba we ti o fi pe abe gbo inshallah Allah si se ni irorun wala alquran lozo olo wala la hawla wala quwwata illa billahi aliyil azim now eleke ta nbe akala e wari eleka anabi muhammad sallallahu alaihi wasallam uni innal malaikata tastaghfiru lahum fi kulli yawmin wa layla era ko kilo to ka wa malaika o ba be lo fun yan ki malaika o ma ki malaika a malaika o lo la yaquluna wala yashrabuna wa hum la ya'suna allah ma amara wa shalo wa shalo awara wa shalo ojo ti mala se ama malaika o shalo ka malaika wa ni mi oru eleketa o ke raja wa mo mi eka olawumi eka ka bo pada gbogbo wa tawo lori mayyatullah Instagram olo ba dupe fori kan ko la la ila illallah oni inna ni la de eleketa ori keta tolo o se fun gbogbo awon ti won ba gba we imanan wa ihtisalan ti won gba fi la ilallah ti won tori nkan kan gba won gba tori ti olohun won de ku ware won si se re olowa ni innal malaika innal malaikata tastaghfir lahum fi kulli yawmin wa layla ni gbogbo ojojumo ati aro ati ale atosan lawon malaika o ma sadua won ma to authority lodo olohun fe ko tele ninu awe o ti awon afaye won sadua fun mi ai bebo oya o wa sadua fun awon malaika ni awon sadua fun tori ko nba awe e ri pe e da kun ore wo lo to da kun bonus abi lo won ba le ki ola olo masayi olo masayi se ni oro fun wa o wa ni nu ore eleke rin falawe a olo won la debi lo do lo je o ba wa laye ki ro wa lo nu o wa ni amma rabia inna allaha ada wa jalla yamur jannatahu fayakul laha ista'id wa tazayyin li ibadi aw shaku an yastarihu min ta'abi ad-dunya ila ad-dari wa karamati oni to bo wa elekeri ni ti o ma jore olohun ba fara e ni o pa se fa ni janna ni pe wa ni janna o ya ma mura kale awon eru mi kan bo ninu re a o je mi wa ogun kalo wa ni nitori lagbaja kali ali janna na o ma pipi e pe bo lagbaja nitori ko ngba we awon orun adidu ti o ma jade lati be kilo wa de to wa ni gbiyanju lati gba awe na abi lawon ba le ki ola olopo sa se ni irorun fun wa wa amma khamisa e wa ri eleka tani ba muhammad sallallahu alaihi wasallam ti annabi da ko fun wa annabi ni fa innahu kana akhiru layla ghafara lahu jami'an abe gbo
Last night. Olohun fori gbogbo ese diyan. Mashallah. Oba leke Ola yo fi oru gbogbo ese diyan. Fa qala rajulun min al-qawmi arabun kan wa be lo wa le pa Muhammad sallallahu alaihi wasallam ay laylatul qadr oni se oru laylatul qadr lo so pare. Anabi wa ni fa qala la alam tara ila al-ummal ya'maduna فَإِذَا فَرَغُوا مِنْ أَعْمَالِهِمْ وُفُوا أُجُورَهُمْ النبي ني شيء وماني بوكو awon ti won sise to wa sise to ba pada to ba pa ise won won mu toro yan fe ni to gbe ise fun won ko so won lesson anyo e san tin be fun pe yan gbawe o wa pe o pe ọ̀tọ̀tú ni oore ti láìlátùn kọ́dìr ní pé ọlọ́run ní ọgbà ọgbà ìmọ̀ọ́nà wà ìtì sáàbà ọgbà ó pé ó ṣiṣẹ́ oore mẹ́ ó ṣe dáadáa mẹ́ ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó ṣe kí ni ó forí di ọ̀ gbogbo ẹ̀rẹ́ àlá máa ń gbọ́ gbogbo wà ilẹ̀ pàlìjẹ́nà wọ́n sí owó ilẹ̀ pàlìjẹ́nà wọ́n sí ilẹ̀ pọ́pọ́ ní ilẹ̀ kún iná wọ́n wá tí gbogbo àwọn ọmọ yéṣù wọ́n tì wọ́n ẹni tí bá wọ́n ń ṣàbúrú nínú ẹ̀ lẹ́yìnbà tó ti tẹ́mìnẹ́ṣù ẹ̀mí ara rẹ̀ rí tẹ̀dí èyí tí pẹ̀lẹ́mì ara rẹ̀ tó ń gbé lùtìẹ́ òun lẹ̀ lọ́pọ̀ abẹ́lọ́wọ̀n bá lẹ́gbẹ̀ọ́lá wà lẹ́dẹ̀ ọ̀hún lẹ́bì àwọn ohun kan wà wá láti sọ́mọ̀ táà ní gbọ́ ẹ̀yọ̀ àwọn èèyàn tẹ̀lé mi ohun kan wà wá láti sọ́mọ̀ à ní gbọ́ èèyàn ní gbọ́ tí ẹ̀ dé ohun náà mẹ́ta yábá di ẹlọ́káyẹ̀ mọ́ pé ìwọ tó ń béèrè fún ọrẹ wọ́n pè wọ́n fún ẹ̀kọ́ tó ń béèrè orin ó yá tètè béèrè aṣetán láti dá olóhùn tó túnmù sí pé èèyàn gbọ́dọ̀ sùn náà bàbá nínú àwẹ̀ ó gbọ́dọ̀ sùn kò sọ́hùn for that 30 days yóò máa bèèrè ẹbẹ̀ bákan náà wáyà bá bí a ṣàrò àwọn ìwọ tó ń gbé bí aburú ń bẹ lọ́wọ́ rẹ yóò túnmọ̀ sí pé ṣe aburú rẹ níwọ̀n àsìkò ọmọdọ́ọ̀dọ̀ lélẹ́yìn àbúrú rẹ̀ ṣe mọ́ níwọ̀n kò sí nǹkan tó fẹ́ ju orin lọ kí ló fi bẹ́ẹ̀ fọ́lọ́ ọlọ́ọ̀bá náà ló lè ṣe o ó wà bí pé hálìmí tààìmì àtààìmì ẹ̀jẹ̀ tí yí bẹ lọ́lẹ́ yí bẹ ní oyin tí wá tutuba kátúbà rẹ̀ kágbà tutuba rẹ̀ ṣe ó ń bẹ nínú yí o tó wá tutuba kó tọrọ tutuba látọ̀dọ̀ ọlọ́run kádà tutuba rẹ̀ àbí bẹ lọ́dọ̀ yìí lẹ́ni tó fẹ́ pè wá tó fẹ́ bèrè ore kó bèrè kájà lóhùn nígbà tí yẹn bá gbọ́ ogbò yẹn kí ló kù bíyàn wá wá káàkiri abẹ́lẹ́wọ̀n bá lè kíọ́lá èyí tá a sọ yìí náà ọlọ́mọ sọ àyè ṣe ní má ṣe ní ìbẹ̀lẹ́gbà gbogbo àmọ́ ká tó lọ ká tó mú kan wá bẹ̀ torí Maiyyyatullah nínú ọmọ iṣẹ́ olóore tó wá nínú ọmọ iṣẹ́ tó wá jájú kíyàn ṣe ń rọ̀ bọ́ nínú ẹ̀rẹ̀ ọkọ̀ kíyàn kọ́ ní àníyàn tó sọ ọ̀dẹ́kọ̀ láníyàn gidi àníyàn tó sọ ọ̀dẹ́kọ̀ láníyàn dáadáa láníyàn pé a mo fẹ́ ṣe dáadáa láníyàn pé mo fẹ́ gbáwẹ̀ àkọ́kọ̀ palẹ̀mọ́ nìyẹn àníyàn tó sọ ọ̀dẹ́kọ̀ àníyàn ọwọ́ ní síwájú yíó kọ́kọ́ láníyàn anẹ́gbà muhammad ó ní ìnàmẹ́lẹ̀ àmọ́lú bìnníyà gbogbo iṣẹ́ kọ́ta àníyàn ló kọ́ síwájú olúwa sì ní inú wọn aláyé ń gbọ́rọ̀ sùwárí o ọlọ́run ò ní owó fọ́tò ìgbà báwo ló ṣe àwọn fọ́tò jẹ́ nìkìdẹ́ no a ti wọ́n sọ́rọ̀ bá kọ́rọ̀ àpàtàwọn sọ́rọ̀
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق ولا المغرب ولكن البر من آمن بالله. ما شاء الله. أبو وشكم. ما شاء الله. We go the first preparation is that is good intention, good deeds. Let your heart be pure. Shame, a boy, a shame of reason. A boy, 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 a Very important.
Asham baba time ti lo ni iwe poro po lori e last year go edit se go se no lori nkan ti la tarawi ben Allah oro po lori e aba ma so mewa bi maru pere wo to ba fe pa nu e fully lo mo lo eh eh olo wo ni ida se koja aba kan ba dai pe awa istinjali le pe fun wa ka le pa le mo fun ki yan ko ta ra so nbe هناك رأي عن علي بن أبي طالب رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال سئل النبي صلى الله عليه وسلم عن فضائل التراوي في شهر رمضان هو أن يخرج المؤمن من يخرج المؤمن من ذنبه في أول ليلة كيوم ولدت أمه أني
Olúwa tún ní òhìlẹ̀ lákùn lẹ́yẹ̀ta sí ya àrọ̀fọ́sù ilẹ̀ ìsá ìkù ọ̀nà lìbáṣù lákùn wà á ń tún lìbáṣù lákùn rẹ̀. A lè mọ̀ mọ́ ọ̀hún. Ẹ̀ẹ̀ lákùn kún tún tàà lónà àlè ìhìn fàdábà àlè. Olúwa ní òhìlẹ̀ nígbà tí ìjẹ ọmọkùnrin gbé àwọn tí wọ́n gbèrè olúwa ayà wọ́n wá pé tó bá dín di alẹ́ bẹ́ẹ̀ ti gbàwẹ̀ tán ẹ wọlé tọ̀ wọn ìyàwó yín lọ abẹ́ ẹ̀gbọ́ fẹ́ni tó ní ní o àyàn o fẹ́ni tó ní abẹ́lá ọba àlékè ọlá ọlọ́mọ́sá ìkún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ bá ọlọ́wọ́ sí ìjà ọlọ́wọ́ sọ̀rọ̀ tó pọ̀ ìsásáraka ìbáàdì àti ìfà ní kọ̀rí ìbùn bẹ̀lọ́ pàtàkì jùlọ àdúà. ṣàdúà bẹ́ẹ̀ni tí ò ní dọ̀la abẹ́lá wọn wà lẹ́yìn ọlá èyí tà sọ iná ọlọ́mọ́sá ìfàgbárikà sí má jẹ́ jẹ́ ìbàlẹ́jọ́ àbúrú fún wa gbogbo ẹni tẹ́gbọ́ náà ọlọ́mọ́sẹ̀ bá kún yí lọ́wọ́ kọlọ́lá ìwà ayé olólùfẹ́ ọlọ́mọ́sẹ̀ bá gbàdúrà oníkàlùkù kọlọ́lá ìlà àìlọ́lá mahiyatu islam mahiyatullah islamic foundation ìjọ́nà ọlọ́mọ́dé ọba jẹ kọlọ́lá ìlà àìlọ́lá olóògùn teminisheu islam foundation ọlọ́mọ́dé káwà náà gbogbo yí dáa ولا لا حول ولا قوة إلا بالله لا أقول قول هذا أستغفر لي ولكم ولا حول ولا قوة إلا بالله والسلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أكبا باوا لوم يتمني شيخ يقول ما شاء الله أقول له ما شاء الله أكبر من أكبر sheikh Al-Azhary ti won wa pelu wa khalifa ti gugu awon ta le daruko ti won wa pelu Instagram ati ni Facebook e lati Maiyyatullah Islamic Foundation in conjunction with the collection lo le ka fun yin lagbo Allahu Akbar collection Allahu Akbar a fun yin ni agbo e ma binu pe Adullah ni ba lati wa fi ma won ti Maiyyatullah Islamic Foundation lati ma fi se won ti wa ẹ̀yẹ kí a pàdé bàbá wa sheikh ibnu jinni ní orí gbógàmù wa níjọ sunday lágbàwọ̀ náà ẹ̀ọ́nà mọ́ṣàlá pa ọjọ́ náà mọ́ ẹ gbogbo ìpalẹ̀ mọ́tẹ́ ká ṣe fún ọmọ náà ni bàbá ti ṣàlàyé fún wa ọlọ́run ló bá wa láyọ̀ ká ṣe láyọ̀ ọlọ́run má wa da iṣẹ́ tá a bá ṣe nínú ẹ̀ má dàrú wa láyà ọlọ́la haúlá ọlọ́la kúwọ́ ta سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Ramadan.
Baba,